Yeah. That is where he met his Before you leave there today, when you believe what God asked me to tell you, he is amen, you are saying. She's sleeping. That is where amen perfect his work. Amen. That is where it perfects his work. Number 2. John 20 verse 1. Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ní kùtùkùtù, nígbà tí ilẹ̀ tí kò tí ì mọ́, ní Maria Magdalene. Ó tún fẹ́ fi ara rẹ̀ wọ̀n pé àní èmi ni àmì. He wants to manifest himself that he is the sign. That èmi ni àmì. That is amen. Ìwọ ni àmì. You are sign. Ní kùtùkùtù òwúrọ̀. Early in the morning. Ọ̀sẹ̀. Nígbà tí kò tí ì ilẹ̀ ò tí ì mọ́. Ní Maria Magdalene. Wá sí ibojì. Ó wá sí ibojì. Ó sì gbé òkúta kúrò ní ẹnu ibojì. Ó ṣe kí ni? Ó gbé òkúta kúrò ní ẹnu ibojì. Ó gbé ẹni láti ka ibẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ bẹ̀ ibi. Maria Magdalene wá sí ibojì. Ó sì pè. Ó pe Jésù. Ó gbé òkúta kúrò ní ẹnu ibojì. Kàwé. Number 2. Yes. Nígbà náà ni ó sáré. Ó sì tọ̀ Símónì Pétérù wá. Àti ọmọ ẹ̀yìn ọmọ mìíràn. Yes. Náà láti Jésù fẹ́ràn. Ó sì wí fún wọn pé ó ti gbé Olúwa kúrò nínú ibojì. Ibi tó ti fẹ́ declare rẹ̀ pé alẹ́ mi ni àmì. Where he declared himself, I am the Èmi amen. mo sọ fún níjọ́ tẹ̀ mú mi. I have told you the name you are the Nítorí àti ọjọ́ kẹta. On the third day, Ọmọ àjírí ìdúpọ̀ mi. I am going to restaurate. Bí Mary ṣe lọ níjọ́ kẹta ni. And Mary Magdalene went the third day. Kùtùkùtù. Early in the morning. Ìgbà tó máa dé bẹ́ẹ̀. When she got there, Ó pe gbogbo àwọn aṣọ́nà. she called all the security. Kò rí aṣọ́nà. She did not see any security. Ó wo kòtò báyìí. He looked to the top Kòtò tó sí Jésù sí kòtò. where Jesus was Owó buried. ẹ̀ ti open. Everything was open. Sáré lọlé. He ran Ó home. ní Pétérù. He said, Peter, Àmì ti fi ara rẹ̀ wò kóun ní àmì. amen has showcased Kí ló ṣẹlẹ̀? himself. Àwọn kò sí orí tí wọ́n gbé. Àwọn ọmọ mi ti wọ́n gbé lọ. Ẹsẹ̀ kẹta. Yes. Nígbà náà ni Pétérù jáde. Pétérù jáde. Àti ọmọ ẹ̀yìn. Àtọ́wọ́ ẹ̀yìn ò tó kò kàwé. Ọkùnrin ó sì wá sí ibojì. Wọ́n wá sí ibojì kíákíá. Ẹsẹ̀ kẹrin. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Àwọn méjèèjì sì jùmọ̀ sáré. Oh my God. Ẹ̀yin ọmọ ẹ̀yìn mìíràn. Yes. Ó sì sáré ja Pétérù. Kàwé. Ó sì tètè dé ibojì. Yes. Ẹsẹ̀ karùn-ún. Ẹsẹ̀ karùn-ún. Ó sì bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀. Ó sì wọ inú rẹ̀ lọ. Ó wọ inú rẹ̀ lọ. Ó ní ó sì aṣọ ọgbà náà. Oh my God. Kò ń wọ inú rẹ̀. Yes. Ẹsẹ̀ kẹfà. Kí ló wí? Nígbà náà ni Sámúẹ́lì Pétérù tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ Yes. ó sì wọ inú bojì. Kò bọ́ ní bojì. Ó sì rí aṣọ ọgbà náà. Nítorí pé òun ni àtàwọn òní tó wà láàrin wọn. He is the senior prophet among them. Ó sì wọ inú bojì lọ, ó sì ní aṣọ. Ó sì aṣọ náà wà ní ilẹ̀. Oh my God. Ẹsẹ̀ keje Yes. àti pẹ́gẹ̀lẹ̀. Oh my God. Wà ní orí rẹ̀. Oh my God. Ó sì wà pẹ̀lú aṣọ náà. Oh my God. Ìyẹn ni adé tí wọ́n dé sí lórí. That is the crown he was Ó ní given. kí lè yín òun wà pẹ̀lú ọjọ́ tó wà bẹ́ẹ̀. He said the crown is not Adé yẹn given. láti tẹ̀lé lọ. He needs to follow. My God kàwé. Àkójọ ìbìkọ́. Ẹni tí ò ní ẹ̀kọ́ ní kọ̀kọ́. Everyone that does see Yes kàwé. Àkójọ ní ìbìkọ́ fún ara rẹ̀. Yes. Ẹsẹ̀ kẹjọ. Yes. Nípa náà ni ọmọ ẹ̀yìn mìíràn náà. Yes. Ẹni tí kò dé ibojì. Yes. Wọ inú rẹ̀ pẹ̀lú. Ó tún wà nù rẹ̀. Ó sì rí. Oh my Ó God. sì gbàgbọ́. Ó gbàgbọ́ pé Jésù ní jíǹde. Ẹni tí ò ní kọ̀kọ́. anyone that Ìgbẹ́ ló ti fi àmì mọ́ wa. Bẹ́ẹ̀ ni àmì.
He told the whole universe. I have told you. Third day, I am the Lord. I was asking your Sunday. That we are going to hear a joyful noise. Auntie Blessing was sitting down there. I speak a prophecy that before that time, and the miracle should come. Yes. One will call God, and that God will call it Amen. That is where you are losing all your prayer. When they are saying prayer for you, you will be reluctant. And the person saying it will not be happy. Yes. God is Amen. Where he showed himself again. Wọ́n dúró ní òkèèrè. 13. Wọ́n sì náwó sókè. Wípé Jésù olùkọ́ni ṣàánú fún wa. 14. Nígbà tí ó rí wọn, ó wí fún wọn pé ẹ lọ fi ara yín hàn fún àwọn àlùfáà. Ó sì ṣe bí wọ́n ti ń lọ. Ibẹ̀ ni àmì ti ṣẹlẹ̀. Wọ́n sì di mímọ́. Àmì ṣẹlẹ̀ níbẹ̀. Is Amen happened there? Kàwé ìgbọ́kọ̀ ṣẹlẹ̀. 15. Nígbà tí ọ̀kan nínú wọn rí pé a mú òun lára dá. Nígbà tí ọ̀kan nínú wọn rí pé a mú òun lára dá. Ó sì fi ohùn rárá yin Ọlọ́run. Ó fi ohùn rárá yin Ọlọ́run lógo. Nítorí pé àmì ti ṣẹlẹ̀ lára rẹ̀. Kò sí ẹni tí àmì ṣẹlẹ̀ lára rẹ̀. There is no one Amen happened in the system tí kò ní yin Ọlọ́run lógo. that will not praise God. Kẹ̀kí Michael tó wọ inú ìkómọ gangan bẹ́ẹ̀ kó mo tó ń ṣe. From Michael to enter into the very center, I want you to know what you are doing. Mi ò ní sọ kọjá bí tí mo wà yìí. I will not speak the young man. Nítorí ẹni tí àmì bá sọ̀kalẹ̀ sí ní ara. Anyone, Amen. Tí àmì bá wá jáde, kò sí bí àmì ṣe lè jáde tó ní yin Ọlọ́run lógo. No way you will not praise God. Kàwé. 16. Yes. Ó sì wọlé lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ará Samaria ni òun ṣe. 17. Jésù sì dáhùn wípé. From Samaria. From the fireway. 17. Jésù sì dáhùn wípé. Àwọn mẹ́wàá kí a sọ ní mímọ́. Àwọn mẹ́sàn-án yòókù wà. 18. Ibi tí àmì ti fẹ́ ṣẹlẹ̀ ní Yukawe. A kò rí ẹnìkan tí ó padà wá fi ògo fún Ọlọ́run. Bí kò ṣe àlejò yìí. 19. Mo ti débi kan. Nígbà tí wọ́n tún padà bí ọmọ wa. Tọ́mọ ń sì. Mo wá gbọ́mọ síwájú Ọlọ́run. Mo ní Ọlọ́run. Torí wọn ló bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Mo tó dẹ̀ ṣẹlẹ̀ pé wọ́n wá sọmọ ẹ lórúkọ mi rà. Mo ní àwọn sọ mi pé kì í ṣe ẹjọ́ òun náà. Mo wá ń pe Ọlọ́run. Ọjọ́ náà. Èmi àjọ bẹ̀rẹ̀ kínní. Má jẹ́ o dá àlọ́ mi lọ́wọ́. Ènìyàn kan nínú ènìyàn mẹ́sàn-án. Out of 9 people saw a person. Ni ó padà wá. Láti wá dúpẹ́. To come and show appreciation. Àwọn mẹ́wàá ni wọ́n. They are 10. Mẹ́sàn-án ti lọ wọn kíá. 9 has gone. Ìkan ṣoṣo nínú. Only one person. Ó wá padà wá. Èmi tó tọ́ bàbá. Truly am. Àyè sọ́lẹ̀ nǹkan. As you said it. Bá a ti ń lọ. As we are going. Wàláì. Truly. Ó máa ṣẹlẹ̀. It happened. Kí ló ṣẹlẹ̀? 19. Kí ló ṣẹlẹ̀? Ó sì wí fún pé. Ó wí pé. Dìde kí o sì máa lọ. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ibi tí àmì ti ṣẹlẹ̀ nìyẹn. That's where sign Amen. Showcase. Tó kùn ní ẹ̀tẹ̀ yẹn padà. The 9 of them received the leprosy. Wọ́n wá máa wá Jésù kí tó gbé gbogbo àwọn tí wọ́n padà lọ tí wọn ò bí ọmọ yẹn wá síwájú Olúwa. Àwọn tí wọn ò bí wá síwájú láti wá ṣe pé bàbá àwa ṣe kù wọn níwájú Olúwa. Wàhálà ṣe kí ni wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. The trouble continues to happen there. Àtẹ̀wọ́ fún Jésù. Clap Jesus. Amen. Amen. Ó ní ìwọ tó wá wáyé. He said, you that came. Tó wá ìwọ kan yé ṣe yìí. Only you. Ìgbàgbọ́ ẹ̀. Your faith Ti mú ẹ lára dára. has healed you. Dídé lórí ẹsẹ̀ rẹ̀. Stand on your feet.
For you to know how you appreciate God in the world. Either there is money or not, nothing concern me. I am not telling you to bring money for me. I am not telling you to bring food for me. If you have the opportunity to give food, fine. I am not giving you trouble. Appreciate God. If you don't appreciate Him, there will be trouble. What happened to the 9 of them? They don't know that Amen speak to them. And they show Father, let Amen manifest in my life. They are just praising hallelujah to Baba. Prayer is based on His fruit.
Jésù Olúwa wa. Baba, tó ní kéde bá wọn sọ ní sọ̀rọ̀. Kó má bàrà tó rí bíi ti kíláàsì. Kó má di pé wọ́n tó fi 38 wá ní 38 years ọdún ní efi wà mẹ́. The man has been there for 38 years. Òsìkò kan yé o. Nothing concern the world. Kó má lọ máa tún máa repeat the class. For you not to repeat a class, Lò kan yé o. it does not concern anyone. Bí Tinubu bá wọlé kò kọ́ Tinubu gan. If Tinubu enter as a player, nothing concerning. Ṣùgbọ́n kò níbi tó ń lọ gẹ́gẹ́ bí Olúwa But sọ. he has nowhere to go as God has spoken. Olúwa ló sọ a ti gbọ́ pé nígbà tó sọ tàná ó rí bẹ́ẹ̀ lé. And we heard as he said it yesterday, it came to pass today. Ẹnikẹ́ni tó wù kó wà ń bẹ̀ kó kọ́ táyé ọmọ ẹ̀ ló kù sí. Anyone that is here, it doesn't concern anyone. Lọ́wọ́ rẹ̀ tó wá jù. Stretch your hands to the front. Ẹ sọ gbólóhùn àsọtẹ́lẹ̀ mẹ́ta. I want to say 3 prophetic mandates. Kò wá sí èyí tó wà nínú ìṣètò ni. There is no one in today's service. Kò wá sí ẹni tó jẹ́ pé ó padà farahàn nínú ìṣètò ni. There is no one that appeared before today's service. Tó o bá dà ti ní ìgbàgbọ́ If you have faith, nínú ayé ìkọ́ni tó parí o máa rí ògolo lórúkọ Jésù. Gbólóhùn àsọtẹ́lẹ̀ kejì nìyí. second prophetic mandate. Àṣẹ ní tètè wá. Authority is for the Lord. Kò sí àṣẹ lọ́wọ́ tèmi. There is no authority in my hand. Ọlọ́run ló ní àṣẹ. It's God that owns it. Ayé kan tó gbé wá lónìí. The life you brought today, Ìpadà sílé rẹ̀. you are returning back home. Ayé yẹn máa rí onírúurú iṣẹ́ ìyanu lórúkọ Jésù. Gbólóhùn tẹ́ta nìyí. The third prophetic mandate. A tó máa jókòó tó máa bẹ̀rẹ̀ sí fún wa lórí afẹ́ṣe. Before we sit down and we are into naming ceremony properly, Ẹgbẹ́ òmùlò ọ̀. hearken to the voice of the Lord. Gbólóhùn kẹta lò. Third prophetic mandate. Ọwọ́ ti ń darí ire rẹ láti January sí gbòmìnira. The hand that is diverting your goodness from January to other place. Àwọn ọwọ́ ti ń darí ire tó tọ́ sí ẹ sí gbòmìnira láti January. The hand that is diverting your blessing from since January to other places. Bó o bá nífẹ̀ẹ́ ara rẹ̀ gbólóhùn àsọtẹ́lẹ̀ gbólóhùn Lord àsọtẹ́lẹ̀ kò sí yourself, àbíká I yọ. want you to say a powerful amen. Àmì mẹ́ta tó kilẹ̀. Resounding amen. Ọwọ́ yẹn gangan fúnra ẹ̀. That hand itself. Kí o ti rẹ́ni tó bá yàn jẹ́ tó tún padà lọ síbẹ̀ yìí pé wo ẹni o dẹ̀ wá rí bẹ́ẹ̀ mọ́ o. Have you seen somebody that blackmail someone and later on he said it's not so? Ní ẹ ti ṣe ń ju The person has straight. iná ló ń jẹ bẹ́ẹ̀. It is fire. Ọwọ́ yẹn gangan That hand tó darí ògbó yẹn sí gbòmìnira. that diverted to another place. Kò dá padà sọ́dọ̀ ẹ̀ That is not returning back to tó you. ṣe àmì mẹ́ta tán. Before you finish the Ọwọ́ amen. yẹn gangan. That hand Ìwú tó darí sí gbòmìnira yẹn. that diverted to Pẹ̀lú another place. pẹ̀lú ìtókùn nínú ọdún yìí. Wọ́n máa darí ẹ̀ padà sọ́dọ̀ ẹ̀ fúnra. Àtẹ̀wọ́ kó ojú kò fún Jésù ẹ fún wa lórí àlọ́ sínú nǹkan ọmọdéyàn ẹ báwo ni? We are going into the naming Lọ ceremony. sínú nǹkan ọmọdéyàn. Into the naming A ceremony. fẹ́ lọ bọ́ lọ́run sọ̀rọ̀ lórí orúkọ ọmọ. We want to speak to God Father now over the name. 15 minutes. 15 minutes. Àwọn tó máa kọrin. The choir Ẹ fún wa ní kóró system tó. Tí ìyá ọlọ́mọ máa fi jó dáadáa. that will sound very Ìyàwó well. tó máa ń sùn nílẹ̀. You always keep there. Nínú ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni That ẹ máa ń you sùn. say you always keep there. Ẹ̀rí sì ìwà ìjẹ́ kò lè sùn mọ́. You will not be able to sleep. Àtẹ̀wọ́ fún Jésù. Pariwo ewele. Àárín lọ sí orúkọ Ọlọ́run kan lọ́la. You want to go and hear the name of the Lord over the name of Amen. Amen. Ìyá mi jẹ ọlọ́pọ̀.
127. Psalm 127, first reader, please. Àti wọ inú ìsìn pé a fẹ́ sọ ọmọ lórúkọ. We are into the naming ceremony properly. Wọ́n bà gbogbo ẹ̀jẹ̀ náà ni láti ọwọ́ àwọn àlùpàídà ìránṣẹ́ Ọlọ́run. They have spoiled anything from the magician of man of God. Irú àkókò yìí ohun tí àwọn bàbá wa tó tí àwa dáyé bá ní pé a fẹ́ kọ ọmọ náà ní ìlà. In our father, our growth we met on ground is we want to circumcise the child. Ṣùgbọ́n nítorí pé by all costs wọ́n fẹ́ yí ojú ayé padà wọ́n fẹ́ ṣe báyìí kí wọ́n sọ fún ẹ pé kọmọnílà èṣù ló ní irọ́ ni o ìkọ̀kọ̀ náà ni kọmọnílà àti sọmọlúkọ. Because of civilization, we have turned circumcision and the naming ceremony we have turned them upside down, but they are the same thing. Nítorí wípé ní ọjọ́ kẹjọ. Because on the 8th day, wọ́n ní àsìkò ọmọ náà ní. he said the child is being circumcised. Kàwé. Bí kò ṣe ló bá pa ilé náà. Ẹ gbọ́ ẹ̀yin bàbá àti ìyá tí Ọlọ́run fún ní ọmọ yìí. Listen, the fathers and mothers that God gave his children. Tó bá wò mí dáadáa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. When you look at me very well as a servant of God. Mi ò fẹ́ sọ wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run yìí pé mi ò tí ì mọ àti ẹ̀kọ́ sí mi. Because I don't know your attitude or your behaviour toward me. Ṣùgbọ́n tó o bá wò mí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. When you look at me as a man of God. Wàá rí wípé àwọn ọmọ tí Ọlọ́run fún mi mo take care àwọn dáadáa. You will see that the children God gave to me, I take care of them very well. Èmi kọ́ ni mo wá máa ń kọrin yẹn, àwọn ọmọ mi ni wọ́n máa ń kọ wípé kárí mi dé ló Jésù kárí mi dé. I want to use myself as instructional material. Àti bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ. Both the fathers and the mother of the child. When you look at me very well, a rí pé mi kì í fi ọ̀rọ̀ ọmọ ṣeré. you can see that I don't joke with the child. Ẹ jẹ́ kí ìdákẹ́rẹ́ kó wà. Àwọn ọmọ èmi kọ́ ni mo wá ń kọrin àwọn ọmọ náà máa ń bi Ọlọ́run pé kó carry me dey go kó carry me dey go. It's my children that sing that song that God should continue to move me. Ọmọ tó o bá ti lè tọ́. A child that you train ní ọ̀nà Ọlọ́run. in the way of the Lord. Àwọn ni wọ́n lè kọ́. These are the child that can sing such song. Ẹ bá máa jẹ́ ọ̀ṣàká kẹ́ jẹ́ ọ̀ṣàká. If you want to be vibrant, be vibrant. Ẹ bá máa jẹ́ ọ̀ṣogbo kẹ́ jẹ́ ọ̀ṣogbo. If you want to be weary, be weary. Bí ọmọ bá ní knowledge méjì, there is going to be problem. When a child has two different knowledge, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Àti bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ. Both the father and the mother. Tó yẹ kẹ́ ẹ mọ tó yẹ kẹ́ ẹ rìn báyìí. You should know the way you should follow. Tó yẹ kẹ́ ẹ bá máa kọ́ máa káwọn fẹ́ àbẹ ti dàgbà tó lẹ́ ti dàgbà kí kéèyàn kan máa sọ pé báyìí ni ẹ kí máa ṣe báyìí lẹ ṣe máa ṣe. You are too old enough for someone to control your affairs. Àìpé mi ò pè yín ọ̀ntì àárọ̀ ìdí mo mẹ́sẹ̀gì. I did not call you until this morning I messaged Mo you. dẹ̀ fẹ́ràn yín ni. It's because I love you. Wọ́n á ń ṣe ẹni tó gbé ilé mi lọ́wọ́. It is not you but the person that brought you to me. Bí kò ṣe ìyá yín. It's your mother. Kò sí bí mo gbọ́ bá wọ ọdún mẹ́wàá ìjọ tó bá pè mí wọ́n tún ní pé mo máa jẹ ní ìyá yín. If you don't come for the 10 years, you are going to pay the consequence. Ojú ò ní tì yín. You will not be put to Ẹ shame. lọ mọ ibi tí ó yẹ kẹ́ ẹ wà. Ẹ má yẹ ká ṣe ọ̀ṣàká, ẹ má yẹ ká ṣe. Let us know let's go and know your position. Don't be vibrant and on the other hand, don't be weary. Ọwọ́ àwọn bàbá wọn tá a bá lọ́wọ́ wọn nù. This is what we met from our father. Ìgbàgbọ́ la bá lọ́wọ́ wọn. We met faith. Àti Mùsùlùmí ìgbàgbọ́ ni. Muslim dissenting faith. Kìrìsìtẹ́nì ìgbàgbọ́ ni. Christianity
till faith. Ìgbàgbọ́ ló ń pe lójú ẹ̀. Everything is being called Àwa faith. ìgbàgbọ́ lọ́wọ́ àwọn bàbá wa. We met it from our Wọ́n wá forefathers. fi ẹsẹ̀ wa lé ibi kan ṣoṣo. And they place our leg on particular spots. Òun ni Kìrìsìtẹ́nì. And that is called Kiriyo. Mùsùlùmí is fine. Muslim is fine. Christian is okay. Àwọn Christian is Àwọn ẹ̀ bá rẹ̀ tó ń deceive yín ṣá. except you see anyone deceiving you. Ọ̀nà làwọn méjèèjì. They are ways. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká jókòó lórí ọ̀ṣàká òṣèlú. Please don't let us be anti-pack. Nígbà ọlọ́ ti bẹ̀rẹ̀ sí bí ọmọ. When we continue giving The them a only child, way tí ọmọ yín lè fi ní problem. the only way the child can has a Tí problem kò jẹ́ ṣe kọ́rẹ́tì mọ́. and cannot be corrected. Ẹni kó bẹ́ẹ̀ bí báyìí lẹ́yìn. As you see here today, Ẹ̀yin tẹ́ jẹ́ òbí ẹ̀. and you the parents, Kó dọ̀la kó lọ bẹ́ẹ̀ bí. and see in another place, Ìwọ tó jẹ́ òbí ẹ̀. you that you are Bẹ́ẹ̀ ló parents, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé afágàpọ̀. ẹ̀rọ arí pé ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ A wọn. máa lọ wá ní ìgbà wọn lọ ṣọ́ọ̀ṣì kan lẹ́yìn. They will go to the church today. Tó bá dọ̀la wàá tún padà ní wọn ní owó fọ́múwòrò ó tún padà ní wọn ní Kétu. You see them in Ketu. Láti Kétu wàá tún gbọ́ níbi Kétu láti ti gba mítìnì mi o. From Ketu. Wọ́n láwọn ní mítìnì ní Badagry. That they have a meeting in Badagry. Bọ́ ṣe ń lọ ní. That is how they move. Ibi tí mo fẹ́ fi àwọn ọmọ mi sí ibi tí mo wà yìí lọ. There is no place I want to put my children. This is where I am. Tí ènìyàn bá ti ń bí ọmọ. Anytime you are procreating, Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún yín. as child has given it to you, Ẹ mú ojú ọmọ yẹn mọ ọ̀nà tí ó máa tọ̀. show them the way to Ṣé pass. tó bá ti dàgbà tán? By the time the child Tí grows, ọmọ yẹn má bàa lè fún yín ní wàhálà. for that child not to give you problem, O ní fún girama ní wàhálà o. you won't give grandma a Ṣé problem. girama ní ọmọ tiẹ̀? Grandma has his own children. Ìwọ gangan tó bí ọmọ. You, the original Òun ni ó non-parent, máa fún wàhálà o. is going to give you the Tó problem. bá make a decision nú ẹ. When you make the decision, Ó make ẹ̀ dáadáa. make it right. Ẹjọ́ jẹ́ ìṣe. Let it be your will. Kọ́lé. Bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé Bí kò náà. ṣe wípé Olúwa ló kọ́ Àwọn ilé. tí kò ṣiṣẹ́ lásán. Àwọn tó kọ́ ṣiṣẹ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́. Ó bá yẹ kó pa ìlú mọ́. Olùṣọ́ jí lásán. Ẹ̀yin olùṣọ́ ẹ̀kọ́ jí lásán. Asán ni fẹ́yìn tẹ̀ ní ẹni kùkùtù. Gbogbo ìwọ tó sáré kùtùkùtù. Láti pẹ́ ṣí wọ́n. Olú ìsìnkùtù òwúrọ̀ ló fẹ́ sáré rẹ̀ aago mẹ́rin òru gbúrúgbúrúgbúrú ó ti jáde ó ló fẹ́ lọ yẹ owó lòún wá kiri ó ní asọ́ni fún wọn. Láti jẹ oúnjẹ lánàá. Láti jẹ oúnjẹ lánàá. Bẹ́ẹ̀ ló fi lè fún olùfẹ́rẹ̀ lójú Àwọn oorun. tí wọ́n ṣe ń sùn di aago méje ní àárọ̀ Ọlọ́run ṣe fi á sì máa fún ó ní ó sì. Bẹ́ẹ̀ ló fi lè fún olùfẹ́rẹ̀ lójú oorun. Olùfẹ́rẹ̀ ní ojú oorun pàtó fún Jésù. Lord Jesus. Kíyèsí. Ẹni sọ̀rọ̀ àwọn ni wọ́n fi ra wọn lọ́kàn balẹ̀. They are the one that do not give themselves a patience. Báwo làwa ṣe ń tọ́ ọmọ márùn-ún? How do we train 5 children? A fi ra wa lọ́kàn balẹ̀. We put our mind at Mo rest. jẹ́ kó yí Ọlọ́run pé ìwọ ló fún mi. I let God know that you are the one that gave it to me. Ìwọ dẹ̀ ló máa tọ́ ọ. And you must train them. Ọ̀ntì tí ẹ̀yin náà bá dé lẹ́bùn yẹn lẹ́wọ̀n ní wàhálà. When you get to that level, you will not have any problem. Ìjọ tó fún wa ní dọ́bù ọmọ. When they gave us twins, Tó fún wa ní dọ́bù ọmọ. when they gave us twins, Kì í ṣe kó wà lọ́rùn. it is not that I have money. Ṣùgbọ́n ohun tí mo sọ yìí náà ni mo ṣe sọ. What I am saying, it is what I am laying emphasis Ìwọ on. ló fún wa ní Táyé, ìwọ ló fún wa ní Kẹ́hìndé. You gave us time and Kehinde, Ìwọ ló ṣe máa tọ́ wọn. and you must train them. And I follow you. Hold it, tell Mi me. ò yí padà ohun tí mo sọ. I did not change it Títí dè ní yìí nǹkan. up to this time. Ẹbí tó wá padà wá já wa sí. Look at the action. Man, Ènìyàn, ọkùnrin, don't leave your responsibility. má fi ojúṣe rẹ. Your responsibility it is to take care of the children Ojúṣe rẹ láti tọ́jú ọmọ, and to take care of the wife. láti tọ́jú ìyàwó rẹ, Take care of the family. láti tọ́jú ẹbí rẹ. If you want to take care of them, Tó o bá máa tọ́jú wọn, it is not with all wúrúwúrúwúrú. it is not by struggling. Ẹ jẹ́ kí gbogbo ẹ wà lọ́wọ́ Ọlọ́run. Let everything be in the hands of God. Bàbá rí pé kò ní nira rárá. You will now see that it should not be difficult. Pàṣẹwọ́ fún Jésù. Clap Jesus. Àwọn Ẹsẹ̀ kẹta. Kíyèsí. Àwọn ọmọ ní ní Olúwa. ọmọ tẹ bí yìí ni ìní Olúwa. Ọmọ inú sì ní èrè rẹ̀. Ọmọ ni ìní Olúwa. Child is the heritage of Ó God. sọ bẹ́ẹ̀ pé nígbà tẹ bá ti bí tó ti di ọwọ́ ó ti di ìní Olúwa. After you have given birth, is in your hand, it has become the heritage of the Ẹ Lord. ti gbé sí ọwọ́ yẹn ó ti di ìní Olúwa. Immediately you carry the baby, it has become the Nígbà heritage. tí ó wà nínú ló sọ wípé ọmọ tẹ gbé dání yìí ọmọ inú ni èrè tẹ gbé dání. He said the Bọ́lá bonus to sẹ́yìn you. ọmọ ni ìní Olúwa. Kíyèsí. Àwọn ọmọ ní ní Olúwa. Ọmọ Children ni
ní ìní Olúwa. They have the heritage of God. Ohun tó produce yẹ tó jẹ́ èrè rẹ̀ òun ni ọmọ tó wà nínú. He said the focus in you is the reward. Bí ẹ̀fọ́ ti ní ọwọ́ alágbára. A wo bóyá rí mi yìí defense bíbá yìí sẹ́ tó bá ti di alẹ́ èmi máa lọ tètè lọ pe àwọn tó jẹ́ kí n pèpè kí wọ́n bẹ̀ èmi máa pé mo fẹ́ sùn màá wá lọ pe àwọn tó mo máa pèpè wọ́n ní láti guide bíbá yìí. Yes. When I want to sleep in the night, I will call people that I'm supposed to call. Àwọn ohun things. Yes, pàtẹ́wọ́ fún Jésù. Because I need to sleep. Ọ̀tá dẹ̀ wá ń ta. Their enemy outside. Màá wá wọlé, màá lọ pe ogun tó jẹ́ kí n pè. I need to call what I should call. Tó máa dó sẹ́nu ọ̀nà kó dó síbẹ̀. The one that will stay at the gate. Tó máa wà bẹ́ẹ̀ kó dó síbẹ̀. The one that will be there should stay there. Ó ní bí ọ̀fà tí nílò wà lágbára. He said as how it is in. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìdèwé rẹ̀ kì í ṣe náà. He said Ọmọ a tó child at your wọ́n fẹ́ age. kó yí ẹ pé ọmọ ìdèwé rẹ̀ ló padà di àwọn àtàdúró ìpàdé. Is the child that the good age that become an adult. Èyí máa lórí kọ́mọ ìdèwé òkúkú ni. Will you tell us a child you give birth at your age? A child at your little age òun lẹ́yìn mọ́mì àti dáàdì tẹ́jú. is you, mommy, and daddy sister. Bí ọba ti lọ́wọ́ lágbára. Ó ní ọwọ́ alágbára. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà ìwé rẹ̀. Pàtẹ́wọ́ fún Jésù. From you. Dàbí ọmọ tó rí yẹn. That child you are seeing. Bí ọfà tó ṣe ọwọ́ yìí tó bá ti di alẹ́ àwọn ọmọ tí mo máa lọ sà àwọn tí mo máa lọ porúkọ Olúwa oríṣiríṣi bó ṣe kí nìyẹn ṣe rí lọ́wọ́ mi bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ rí ní ọwọ́jú Olúwa. As it is in my hand, that is the same thing my children is in the presence of the Lord. Ohun tí wọ́n ń pè ní bí ọfà tí lọ́wọ́ lágbára tó bá ti di ìgbà tó fẹ́fẹ́ sí fa wàhálà màá ti lọ kó gbogbo nǹkan tó ń fẹ́ kó sára èyí tí mo máa pe orúkọ Ọlọ́run lọ́tún lọ́sìn ó yá òun náà pè ní bí ọfà tí lọ́wọ́ lágbára. The one I use as a guide, it is what we call as arrow in the hands of the powerful. Olúwa máa ń fi àwọn ọmọ yẹn máa wé ó ní bí ọfà tí rí lọ́wọ́ lágbára bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí mo fún ẹ̀yìn méjèèjì. God is now using a comparison of the child. So therefore, now waste the life of our To that effect, don't wait the like child. guide them, Ẹ ṣàbò wọn, take care of them, ẹ tọ́jú wọn, put them in the right place. ẹ fi wọn síbi tó tọ́. Ètò ò bá ti fi wọ́n síbẹ̀ wọ́n máa padà dánmọ́ Ọlọ́run. When they are not in the right position, they will become another person's Kò child. sí bí mo ṣe lè sọ ọmọ lórúkọ tí mi ò ní sọ nǹkan yìí fún kí n má padà jẹ̀bi ẹ̀ ní ọjọ́ ìgbéga ìkà. There is no way I will name the child that will never tell you this. Ṣètò bá lè pọ̀ ọ̀dọ́mọ wá kí n lè síbẹ̀ kí n lè orí lóko máa lè rọrùn pa. Mo máa sọ yìí fún yín kí n lè sọ wípé ní ọjọ́ tá a sọmọ yìí lórúkọ ní ìjọ ìgbéyìí àti kàmọ́ pé ohun tí Olúwa ní kí n sọ fún yín kó sọ fún yín. For the day I will say this, so that on the day of judgment I will say I have cleared my mind. Yàwé Ẹsẹ̀ karùn-ún. kí ló wí? Ìbùkún ni fún ọkùnrin náà. Ìbùkún ni fún ọ Máíkẹ́lì. Tí ẹ̀kọ́ rẹ̀ kún fún wọn. Ó pariwo obìnrin ìbùkún ní fún ọkùnrin náà. Tí ẹ̀kọ́ rẹ̀ kún fún wọn. Tí àpò rẹ̀ kún fún wa. Ojú kì yóò tì Ó wọ́n. ní ojú kí yóò tì ọ́. Ṣùgbọ́n wọ́n ṣẹ́gun àwọn ọ̀tá. Ó ní nípasẹ̀ àwọn ọmọ tó tẹ́kì àyè ó ní bí ọ̀tá bá ń bọ̀ àwọn ọlọ́mọ máa sọ fọ́tà pé ká ó mọ̀ báwọn ọmọ tó àwọn ọmọ wẹ́wẹ́ ń gbà mí tí bá ní mo tọ́ yọrí sí mi olúwa máa ní kí n ra bisikíìtì fún wọn mi ò mọ̀ ní. When all these little children come to me, God will say I should buy something for them and I don't know the reason. Nígbà tó bá yá ló máa ní ó mọ̀ ọdí tí mo yẹ ní kò rà. Do you know the reason? Ewu kan ń bọ̀ lọ́nà ni. A danger is ahead. Àwọn ọmọ tó jẹ bisikíìtì jẹta. Those children that ate 3 days biscuit ago. Àwọn ni bó ṣe ń jẹ́ yẹn ni wọ́n ń bọ́ lọ́run sọ pé à dáàdi o ọba yẹn kéré tó yẹ àwọn náà lẹ́lẹ́dà ló ń bọ́ lọ́run sọ pé à. They have created, they are telling God. Bilisi go away from daddy. Danger, move away from So daddy. that daddy will buy another biscuit. Láti lè ra ìlú Nígbà tí àwọn. Bilisi bá dé báwo ẹ máa rà lọ́dà. When danger comes, how will I be able to purchase another one? Ṣùgbọ́n wọ́n ṣẹ́gun. Ìbùkún ni fún ọkùnrin náà. Tí ẹ̀kọ́ rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n. Ṣùgbọ́n wọ́n ṣẹ́gun àwọn ọ̀tá dé ẹnu ọ̀nà. They will overcome the enemy at the gate. Ọmọ tó o bá tọ́jú gbé sọ fún ẹ. A child is not take care. Ó dàbẹ̀ kó jẹ ìwọ ni bó bá ń ṣiṣẹ́ kò ní ṣiṣẹ́ bó bá ń lọ kò ní lọ bó bá ń bọ̀ kò ní lọ bó bá ti bá bàtà tó da lẹ́sẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn ọdún kejì ọdún kẹta òun tó gbọ́dọ̀ máa expect pé bàtà ẹ gbọ́dọ̀ jẹ tàbí. If you not take care of them, it's like you have eaten a forbidden food. Kò sí ọmọ tí kò dára. There is no child that is not good. Àwọn tí wọ́n tọ́ ní káàkiri lọ́wọ́ wọn. We should ask the people that train them. Bíbélì ti sọ dáadáa. The Bible said it Tọ́ clearly. ọmọ rẹ ní ọ̀nà tó máa
train your child in the way he will follow. tó bá ti dàgbà. By the time he grows up, ohun tí wọ́n tọ́ àwa làwa wà nínú rẹ̀. this is what we have been trained for, a ò dẹ̀ kúrò nínú rẹ̀. and we did not deviate from it. kò dẹ̀ sí bá a ṣe máa kúrò nínú rẹ̀. There is no way we are going to deviate from bí it. ohun tí ẹ bá tọ́ ọmọ tí inú ọmọ yẹn bá padà dùn lórí kíní yẹn á máa dùn mọ́ nínú lójoojúmọ́ ni. Whatever you have trained a child and the child is happy over it every day, he will be happy. sọ́dọ̀ ohun tí bàbá mi tọ́ mi tí mo wà náà ojoojúmọ́ ni tí ìgbà tí ìdè máìkì wàhálà dé sí àgọ́ ara. If I have not hold the mic, there will be problems. tí to bá me. ti dé báyìí nínú bíbẹ̀ sí inú. When I hold the mic, I continue to happy. ẹni ó jẹ́ ìṣe. Let it be your truth. má jẹ́ kí ọmọ kó di ọmọ ọlọ́mọ. Don't allow your child to become another man's child. ó bá tọ́jú ọmọ yẹn ọlọ́run garanti ẹ̀ wípé ṣe ọjọ́ ọ̀la yìí máa dára. When you train that child, God is giving you a confidence that by tomorrow your future will be bright. ìyá lè padà dọ̀dẹ̀ kó dàbí iṣu ó ní iṣu ṣùgbọ́n ìwọ ni kò dúró nítorí àwọn ọmọ yẹn gangan wípé no ìyá lè máa ní iṣu nítorí ọmọ tó lúwa ní kó tọ́jú yìí ó jẹ́ mọ́bí tó ń lọ lọ́jọ́ ọ̀la bóyá kí ni. Your wife may be giving you challenges. It is you that you stand firmly because of the future. ẹ lọ gbàgbé ẹgbẹ́ obìnrin òní fún ẹ challenge ìyàwó tí wá gan tá a jẹ́ wòlíì ó fún wa ní challenges. Our wife is giving us challenges. ìdáwà náà ká But we need to be calm nítorí àwọn ọmọ because of the children. nítorí bí tá à ń lọ. Where we are going, ẹ ó jẹ́ ìṣe. let it be your doing. kò síbi tí ṣe ò sí. There is nowhere that is perfect àfi téèyàn kan bá ń tún ẹ̀. except one is deceiving you. ọmọ tá a bá tọ́ A child that is trained, ó ní kò ní gbé ilé tá a kọ́ tà. he will not sow the house we built. ọmọ tá a bá ti tọ́. A child is not trained, àyíbáwo ni yàtọ̀ áfíríkà kí ló máa ṣe. what will happen? ó máa gbé ilé tá a kọ́ You will tà. sow the ó house. sún tó fẹ́ ṣe. There's nothing you are going to do. ẹ̀yin màmí náà dẹ́ mọ̀ wípé Our mothers know ẹgbẹ́ lẹ́sìn ọ̀rọ̀ a ọ̀rọ̀ lẹ́sìn òwe. proverb give you to words. Anytime we make the proverb, owó èdè kan ló ṣúọ̀jù láyé. it is only proverb that we use. màmí ẹ̀tẹ̀ bá mọ̀ òwe pẹ̀tù pàṣẹ ìwé tó fẹ́ wò ẹ̀kọ́ pa ẹ̀yìn òwe fún mi. Give me any proverb owó you èdè know. kan ló ṣúọ̀jù láyé tó jẹ́ pé It is only an bí animal wọ́n bá ti something. sọ bẹ́ẹ̀ ló ṣe máa bá. By the time they say it, give me one. no mo tún nídìí ẹyọ pé má I bẹ̀rẹ̀. just need one more. ẹyin ojú bẹ́ẹ̀ nìyẹn wà pàtó. It's the Bible and Jesus. àgùntàn tó bá bá já rìn. àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n mi. it is a fact. Kókó lélẹ́yìí. òwe nìkan tí àwọn olórí burúkú yìí tí wọ́n pera wọn ní wòlíì wèrè tí wọ́n ní pé oògùn ni ẹyẹ sọmọ òwe yẹn nìkan ni ó jẹ́ it is a fact kò yí padà. That adage is a fact. kò sí bí àgùntàn ṣe lè bá járì tí ò ní jẹ. A bird of the same feather flocks together. látàwọn yẹn dé wọn da gbogbo yẹn lọ. After they have come, they take it away ní ayé from us. àtijọ́ tó tún wá láwọn òwe pátá. In the olden days, we all know the meaning of adage. ìsọdójú ẹni kan mi rà. It has turned to something. òwe tó o dẹ̀ sọnù ó tún wà lára àkókò tó jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ sórí burúkú náà yìí. That adage that you have lost makes many people to be unfortunate on this earth. ẹni kan tó jí ṣùgbọ́n tó kọ́. What fell in the àbí pothole báwo ni màá mi. is a lesson to others. àbí ọkùnrin mi kan ó ṣe kí ni. láti wọ́n mú Jésù. Lord Jesus Christ. ilé làwọ̀ ká tó sọ wọn lórúkọ nígbà tí adé wà nílé tó wà lọ́pọ̀ ọmọ lóye ṣé kó ti fún ọmọ ilé ìwọ̀ jẹ nìyí. You have given that child a ilé fortune. ẹ̀kọ́ pé adé wálé adé yẹmísí adé kọ̀lá adé yẹmí ìgbà tí oyè wà àdúrà ó wà ní oyè ẹ̀kọ́ yàtọ̀ sí ara wọn ó máa ṣiṣẹ́ tó rọ́ǹkì ní kò sí oyè fẹ́ ṣe àtúntò Jésù. It's going to walk in a long way. òwe nìkan It is only an adage òun ló ṣíwọ́jú láyé. that is certain in heaven and earth. má tanra ẹ̀. Don't deceive yourself. jẹ́ kéèyàn kan pé ẹni ìránṣẹ́ Ọlọ́run tó wá gba gbogbo nǹkan tí ó ti jẹ́ pé nǹkan bìgínì tó jẹ́ pé nǹkan ìṣẹ̀dálẹ̀ tó gbàdá lọ́wọ́ ni. Don't allow someone to take your custom and tradition away. Ìbùkún ni fún ọkùnrin náà. Bí ẹ̀kọ́ rẹ̀ kún fún wọn, ojú ni yóò tì wọ́n. Ṣùgbọ́n wọ́n ṣe àwọn ọ̀gá wọn ní ẹnu. kí ló tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. pàtẹ́wọ́ fún Jésù. Lord Jesus, ẹ̀kọ́ tí ọmọ ni. take care of this child. kì
For you to see the blessing behind it. This is what God asked me to tell you. This is what God asked me to tell you. When I was up, I did not even hear the name of the child. Until I get here, I sang a song, but you don't know the song. I said, and we project it. Where we are singing the song, God gave me the name. As to plan how we are going to name the child and bring out the name of the child. He said, God is what God asked me to tell you is what I have told you. You can name the child Shukura, but what God asked me to tell you is what I have told you. God is spirit. Now what is the name God gave to this child? He has been tightened. There's nothing we can do. God is spirit. Let it be the name. What God has told me is what I'm telling you. A woman spoke with me from Spain. I have given her a message. Today he spoke to me in the morning. Passport, madam, only passport to January ló máa expire. Lọ́ọ̀yà yẹn ó wá ní oṣù mẹ́ta ló gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ kóhun tó gbèrè wọlé kíní kan dádì ṣé iṣẹ́ tẹ́ ẹ sọ fún mi yẹn ṣé ó kan dandan kí n ṣe àbí kí n kọ́kọ́ gbé ìwé yẹn. He was asking me a historical question. Mo wá ní wẹ́ tí n bá sọ pé kó o ṣe á dàbí ẹni pé mo fẹ́ pọn mi sí ọ̀dọ̀ tèmi. If I ask you to do it, you will see I'm working for myself. Ṣùgbọ́n tó bá ti tọ́ lójú ẹ̀ bó jáwé ló jẹ́ kó kọ́kọ́ gbé àbí iṣẹ́ ló jẹ́ kó kọ́kọ́ lọ ṣe kó tó gbèwé kó lọ ṣe àlàáfíà gbé. The ball is in your court. Mo lè kọ peace mo lè kó rẹ̀. And I wrote peace. Àwọn èèyàn tó rí. The people you are saying. Ní ìgbà tí wọ́n bá ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn. When they are begging something from someone. Òun ni o máa rí pé wọ́n lè fi gbogbo ayé wọn tọrọ nǹkan yẹn. They can use all their life to beg. Tí wọ́n bá ti gbà lọ́wọ́ ẹ̀ tán. After they have gotten it. Wọ́n bá ti wọn lọ. They will go on their own way. Àwọn lè san owó lọ́ọ̀yà. Wọ́n máa san owó lọ́ọ̀yà. They will pay money for lawyer. Wọ́n á tún san owó ìwé tó fẹ́ lọ ṣe. They will pay money for the document. Ṣùgbọ́n ìṣòro kan wà láàárín ìrìn àjò yẹn tó jẹ́ kí wọ́n treat. There is a problem in the journey for them to treat. Olúwa mi lọ pé ṣé kí ni kóhun ṣe tó pé ọba fẹ́ máa fún mi ní instance pé nítorí passport òun oṣù mẹ́ta lókun ó dẹ̀ máa expire pé máa pé ní sẹ́gbẹ̀ẹ́ ṣé kóhun kú lọ ṣe ìwé yẹn náà. Can he go and do it first? Ní kò lọ sí pé tí bá ní kó kọ́kọ́ wá ṣe tó lùwà ní kò ṣó lè lé òpin mo fẹ́ yí kí ni. That I'm working for myself. Nǹkan tó wà lọ́wọ́ mi ju tiẹ̀ lọ tó pé ó wà lọ́wọ́ ó sì ń tọrọ ni. He's still there, she's still begging. Mi ò rẹ́dí láti ìgbà ṣùgbọ́n ohun tó lọ́wọ́ fún mi lè fẹ́ lò fún láti jẹ́ kó ṣe. I want to use what God has given to me for her to prosper. Clap Jesus. Jọ ohun tí mo ṣe sọ̀rọ̀ yẹn ni wípé. Reason for me saying this. Mo bá wọn lè pè ní búkì. If you like, you can call it Bilky. Ṣùgbọ́n ohun tí Olúwa ti sọ orí. What God has said, it can never change. Mo bá dẹ̀ yí padà owó ẹ̀ lókun sí. If you change it, it's in your hand. Ẹ kò bí ọmọ yẹn fẹ́ sọ. Let's prepare the child you want to name the child.
àkọ́jọ abẹ́jọ dáadáa. ṣe lọ́mọ rere ọmọ ló lọ́wọ́.
We want to name the child. Let them stand in the appropriate order. Let's do this Lord very well. Amen. Amen. Now what is what you? Stretch your hands to the front. Now what is what you? Stretch your hands to the front. Pray for this child. All the names we are going to name are. We soak it in the blood of Jesus. We must not hear in the prison yard. We must not hear it among those that will die untimely. We must not hear them among those that will die.